hallelujah. Èní ni ọjọ́ kejì nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ àwùjọ wa. A ronúpìwàdà kúrò nínú wọn. A sì béèrè fún àánú rẹ nípa ẹ̀jẹ̀ Jésù. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ àwùjọ wa, ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè wa, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá. Ẹ̀ṣẹ̀ jẹgúdújẹrá, ẹ̀ṣẹ̀ ìbàjẹ́, àjẹbánu, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá. A béèrè fún àánú rẹ nípa ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ọmọ aládé agbègbè yìí, aládé ìpínlẹ̀ Èkó, aládé orílẹ̀-èdè Nàìjíríà, agbéyọ̀dè lónìí lórúkọ Jésù nípa agbára àgbélébùú, nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, agbéyọ̀dè ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí òkùnkùn tí wọ́n yàn láti tọpinpin àwọn ìjọ Ọlọ́run lórílẹ̀-èdè yìí, lórílẹ̀-èdè Nàìjíríà, ó yá agbẹ́yìndé lórúkọ Jésù. Ó yá di gbígbédè ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí àgàbàgebè búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú lórílẹ̀-èdè yìí, agbéyọ̀dè ní orúkọ Jésù, agbéyọ̀dè ní orúkọ Jésù, agbéyọ̀dè ní orúkọ Jésù, agbéyọ̀dè ní orúkọ Jésù, ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí Jésébẹ́lì búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú lórílẹ̀-èdè yìí, agbéyọ̀dè lórúkọ Jésù. Nípa ti kọ́ wípé ohun tá a bá dè láyé á dè lọ́run. Nítorí náà agbéyọ̀dè lórúkọ Jésù. Ẹ̀mí Jésébẹ́lì tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú, ó yá agbéyọ̀dè. Apá Ọlọ́run mọ́, agbéyọ̀dè ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí àjẹ́ búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú lórílẹ̀-èdè yìí, ó yá agbéyọ̀dè, ó yá di gbígbédè, agbéyọ̀dè ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tí wọ́n dì sínú ayé mi, ó yá gbiná kó jóde ẹrú. Mo gbọ́nra mi jìgì, ó yá jáde lára mi, ó yá jóde ẹrú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àwọn àlejò tí wọ́n yàn láti jẹ mẹ́run, ó yá gbiná sọ̀rọ̀, ó yá di jíjọ́run, gba ìparun. Bíbélì wípé àyà yóò pa àwọn àlejò, wọn ò fi bẹ̀rù sá jáde ní ibi kọ́lọ́fín wọn. Nítorí náà gbàdúrà gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àlejò tí wọ́n yàn láti jẹ mẹ́run, ó yá gbiná sọ̀rọ̀ nínú àgọ́ ara mi lẹ́wà ní ibikíbi tẹ́ bá lúgọ sí, ó yá gbiná, ẹjọ́run ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àwọn ẹranko búburú tí wọ́n ń jẹ ire mi, ó yá gbiná lórúkọ Jésù. Ẹranko tá ti yàn láti jẹ ire mi, ó yá gbiná, ó yá jódẹrú kú dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àwọn agbára tó ń sọ ìwàláàyè mi di tábìlì òkùnkùn, ó yẹ túká nípa iná, ẹ túká nípa àrá, ẹ túká nípa iná, ẹ túká nípa àrá, ẹ túká nípa iná, ẹ túká nípa idà ní orúkọ Jésù. Ikú kó tú yín ká ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ẹ̀mí tó ń pa nírun, ó yá sọ agbára rẹ nù lórí ayé mi, sọ ìgbámú rẹ nù lórúkọ Jésù. Èmi kìí ṣe tìrẹ o, ìdílé mi kìí ṣe tìrẹ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó ń pa nírun, ó yá sọ agbára rẹ nù lórí ayé mi, sọ agbára rẹ nù lórí ayé mi, sọ agbára rẹ nù lórí ayé mi, sọ agbára rẹ nù lórí ayé mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àkókò ìpọ́njú, ó yá dópin nínú ayé mi, àkókò ìpọ́njú, ó yá dópin nínú ayé mi. Àkókò ìpọ́njú, ó yá dópin nínú ayé mi, dópin lórí iṣẹ́ mi, dópin nínú ẹbí mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àwọn iṣẹ́ òkùnkùn tó ń yọ ayé mi lẹ́nu, ó yá gbiná sọ̀rọ̀, ó yá fi ayé mi sílẹ̀, tú mi sílẹ̀ kó fi ayé mi sílẹ̀, tú mi sílẹ̀ kó fi ayé mi sílẹ̀, tú mi sílẹ̀ kó fi ayé mi sílẹ̀. Ó yá gbiná, ó yá jódẹrú kú dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo agbára tó ń bá àyànmọ́ mi ṣe pọ̀ lọ́nà ìwà ìkà, ó yá ṣòfò dànù ní orúkọ Jésù. Ṣòfò dànù ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń bá àyànmọ́ mi ṣe pọ̀ lọ́nà ìwà ìkà, ó yá ṣòfò dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah.